ọ̀rọ̀ rẹ o ọ̀rọ̀ rẹ rẹpẹtẹ ẹ wá nǹkan fìdílé ọ̀rọ̀ eléyìí o ní agbára lóòótọ́ kò pọ̀ ṣùgbọ́n àwọn kíkíkí words wà ń bẹ lórí fọlá àti lórí lizzy anjorin ni ọ̀rọ̀ yẹn dálé lórí àkọ́kọ́ ni pé fọlá ó yẹ kó rí olùtùnú gidi lẹ́yìn ikú ọkọ ẹ̀ ni ṣùgbọ́n instead otherwise ni another way round ni àná ọlọ́run dẹ̀ ti wá ṣàánú fún nísìn àwọn èèyàn ti gbójú àánú wo wọ́n ti ràn lọ́wọ́ wọ́n ti move on pẹ̀lú live ẹ̀ then fún ti lizzy ó ní agbára o àwọn ní lizzy nǹkan ó ti gbọ́dọ̀ ti máa ń sọ̀rọ̀ wọn ló lọ yá mọ́tò lọ yá mọ́tò lọ yá mọ́tò ó bá ti wá yá mọ́tò ó ní àwọn fake license kí lorúkọ ẹ̀ plate tó máa ń fi sẹ́yìn mọ́tò láti bùgá lórí social network lórí instagram àti pé ọjọ́ wo la fẹ́ ṣe ìyẹn dà kí ni èrè téèyàn fẹ́ gbà nínú máa gbégbé ayé tí ò ń ṣe téèyàn ìgbé ayé tí ò fi ẹwà tògo fún ọlọ́run ó bá jẹ́ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ bó ṣe ń ṣe nìyẹn ìyẹn ni pé ó nídi àtúnṣe bẹ́ẹ̀ ni ó nídi láti ṣe sùúrù ìgbà ló nígbà ń lò ẹni tó bá lẹ́yọkan lè ní pẹ̀lú àánú ọlọ́run ó lè dẹni tó máa ní millions lọ́la àkókò ní gbogbo nǹkan a ní láti máa pera wa lóhun tí a kò jẹ kò ń ṣe ohun tó bójúmọ àti pé ẹ̀kọ́ yẹn fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ kò ń ṣe ohun tá a fẹ́ káwọn ọ̀dọ́ wa kó máa kọ́ nìyẹn fake lifestyle kò bójúmu rárá kò bójúmu ó bá jẹ́ lóòótọ́ nítorí mi ò mọ ilé ẹ̀ mi ò mọ̀ náà ẹ̀ mi ò mọ kankan pẹ̀ ṣùgbọ́n ohun táwọn èèyàn sọ nípa lizzy online mi ò lè sọ pé gbogbo ẹ̀ irọ́ ni tàbí gbogbo ẹ̀ òótọ́ nítorí mi ò bá délé ojú gbogbo ẹ̀ lọ alátiṣe ló mọ àtúnṣe kọ́lọ́n túbọ̀ ràn lọ́wọ́ kó lè ṣe àtúntò àti àtúnṣe kò jẹ́ bó ṣe jẹ́ ẹ fìdílé nǹkan ẹ wá gbọ́ wìnrìn láti ẹnu àlùjọ tí ìyẹn esabod tó interview lórí fọlá àti lizzy anjorin ẹ ṣe. Ó fẹ́ dàbí ìgàpá báyìí funfun báyìí. Ẹni tó ní nípẹ́gbà tó wáyà lọ́wọ́ ó pé lizzy ní àwọn customized plate number kan ó wá sí amọ́tò ó ní kò ṣe nípa tó máa rí tó fi post ní instagram báyìí orí tó lẹ kíní ẹ̀ mọ́ lọ́kọ̀ báyìí. Ṣùgbọ́n ẹniyẹn náà máa ń gbọ́ mọ́ mi lú àwọn ẹniyẹn tẹ́mi náà bá tẹ lówó lọ́wọ́ ìgbà tí mi ti rora mọ́tò èmi ṣáà lè máa yá mọ́tò lọ́wọ́ wọn kémi náà máa fi máa àbí ó tó láàjọ ìkín lo mọ́tò kémi náà tẹ máa fi máa bùgá kiri. Ṣé wọ́n máa ya mọ́tò ìnà lọ́gbọ́n rí ẹ̀ẹ̀ni kárẹ́ǹtà ní kárẹ́ǹtà wà nìyàn pọ̀ lóyà náà ikú aláàfin olóko ṣe ẹsìn gan. Ikú bàbá yìí. Àjàbí ìyá tó ń jẹ aláàfin gangan ni. Wọ́n ní because sọ̀mọ̀ ló bá gbé drug lọ sí táwọn ìjọba gbogbo. Ó ga o. Ó bẹ̀rù ẹ kò dárúkọ ẹ kò lè dárúkọ ẹ. Mọ́mi àwa ti di mọ́mi àlùjọ class captain ti wá di bọ̀bọ̀ yẹn. Ok bọ̀bọ̀ yẹn ló ń pẹ̀ ní. Bọ̀bọ̀ yẹn ni mímọ that is my nickname. Bọ̀bọ̀ yẹn. Ó máa tẹ̀lé ohun mọ̀ tún mọ bọ̀bọ̀ ni. Tó bá yẹn bá pè yẹn bọ̀bọ̀ ẹ téèyàn ti dórí ló ń jẹ́ bẹ́ẹ̀. Aláwọ̀ kíbọ̀rù. Bẹ́ẹ̀ bá ti dórí àyàrí bàbá kàdé. Adétumọ̀ bọ̀bọ̀ ní ìyẹn ìbílẹ̀ ayé ló bá ni. Ilé ayé tó máa wọ́n tí mo dórí tó máa rí wọn màá ní bọ̀bọ̀ mi bọ̀bọ̀ mi. Ẹ dín ìgbà lórí màá pè mí níta àlùjọ. Èyí sórí gbogbo nǹkan tó ń bọ̀ yìí mo mọ̀ pé irú àwa gan bá yọ ọjọ́ gan panimọ́ àbò gan ò ní sọ síta. Mami kò ní bàbò wíjọ. Mami panimọ́ àbò ní bàbò wíjọ. O gbọ́dọ̀ bá gbọ́ wíjọ because èèyàn tó gbé ẹjẹ́ káwọ́ kíní kan náà lára ìṣe tó mọ̀ pé oníyàwó kó tó gbé ẹ̀kú mi. Bẹ́ẹ̀ náà mọ̀ pé mo níyàwó mọ̀ pé mo lọ́mọ. Ó mọ̀ pé oníyàwó ẹgbẹ́ àti àwọn ẹ̀gbẹ́ jọ ń gbé ẹ̀dì bọ́ọ̀sì. Èmi àti àwọn ọmọ
Omo e kuro omo wa si abe won ile so pe kan te bo mo mi so lojo kan ri pe a awon mo yen je ki te ba won sere o enu we se bi gbogbo e to n gbe pa money e ti ise e ko le na mi ko ma ti ri omi iri ati omi ojo lawon kan kan o ma ka gbogbo to wa ni ekiri mommy e ma paro e so fun gbogbo e mommy e so fun gbogbo eyan ma paro se fe do mi ni sewo eh se fe do mi ni e mo le je ti ma fe lo nkan lara e mo mi se ri ke lo nkan lara mi mommy eni se ro ma mommy se ri ke lo mi yen ko je nkan kan ju pe ke mi sa e mo ah ini na po ah ya wa risi e be wa mo be ajo ka ta te du e so ri pe kini o ti lo wo ti do ko ti bo Mommy, Mommy, you bomi. Ati yasimi mo. Emi ati dokas forever and ever ni. O be ta ko ba ti si ma. Mi mo to mo se fe se nte ni ka kin di. Kile ma ton ko lo wo ja lo wo eyen. Mi ko ma sa. Okay. Ko awon tebi o da lohun. Mi ko ma sa. O le se na ada. Okay ma. So ye to ba do ko de yen lo ti fe yen wo court. O ma fail ni. Fun ma yen ba da won evidence so do mi ta wo so do mi na ko fun mi. That's okay, ma. Okay, ma. Two bedroom house. Mommy, sheri she soro yan ma nje yan gba mi. I love her so much. Mommy, sheri nkan teyan ba nleti o baba enu lo ma fi nbaje mo enu oko mi tobi gan ori oko mi na tobi mommy oro leti gbo yi o latenu iya Esabod ati alujo lori fola ati Lizzy anjorin emi o mo erongba ti eleti oyinbo npe ni opinion se lo to ni gbogbo on to so nipa fola ati on to so nipa Lizzy and Johnny. Ah, what? E wrong pa olu kaluku ototo ni. Ju gbogbo e lo. E comment si sale. Temi na ka iwo gba ti yin na. E se gan. O da bo.